Ìgbà tí òkè kọ̀, tí ilẹ̀ kọ̀, tí sánmà kọ̀, tí ọmọ èèyàn wá ní k'Ọlọ́run gbé wá, òun ó gbé dání, òun náà là ń rán dè níyì. Gbogbo aláàbí báyé ti dà. Lọ́tún lósì ni gbogbo èèyàn ti ń kígbe. Bí a bá wòye dáadáa ká tó síwájú lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀-èdè Nàìjíríà, ìgbé Bọ́lá Ahmed Tinubu ní kálukú ń ké. Ṣé Bọ́lá Ahmed Tinubu lọ́lọ́run? Bọ́lá Ahmed Tinubu kọ́ lọ́lọ́run. Òun sì kọ́ ló ń fi ìyà jẹ wá. Ọba tó dá wa ló ń bá wa wí. Ẹ gbọ́, ọba tó dá wa ló ń bá wa wí. Òun ló fi jọba sọ́wọ́ ẹni tí ó máa darí ẹ̀. Ó wá yànda ìjọba yẹn fún pé ṣé kí n wò. Ìgbà Ọlọ́run bá dá sí ní ìsìn, gbogbo wa náà là á mọ̀ pé Ọlọ́run bá dá sí. Gbàfipamọ́ àdáwò burúkú ni o. A máa wá tẹ̀síwájú díẹ̀ láti máa mú wá. Tí a máa padà lọ sínú Suratul Nisa lórí ọ̀rọ̀ gbàfipamọ́ yìí náà, a rí pé ohun tó kó sábẹ́ kékeré kọ́ ni. Ó ní Inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha wa idha hakamtum bayna an-nasi an tahkumu bil-'adl. Inna Allaha ni'ma ya'idukum bihi. Inna Allaha kana sami'an basira. ẹ̀yin náà wo bí Ọlọ́run tó bá yọ. Ọlọ́run ní inna Allah. Inna Allaha ya'murukum an ta'uddu al-amanati ila ahliha. Ọlọ́run ní mo pa láṣẹ. Inna Allaha ya'murukum an tu'addu. An tu'addu al-amanati ila ahliha. Bí a bá wáyà yìí dáadáa, ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ fún àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, ẹ̀kọ́ tó wúwo ni. Sábàbù nuzul àyà yìí, èèyàn fẹ́ẹ́ lè tú pẹ̀lú àyìnbọ̀kan làákàyọ̀ ọmọ èèyàn pé ṣọ́lọ́run gan ṣe é gbè níjà ṣá. Ọlọ́run lòun ò fẹ́ bọ́ lórí ilẹ̀. Àwọn gèdèrí sọ ilé Ọlọ́run, wọ́n sọ ní ilé tí wọ́n ti ń bọ̀ ṣà. Ọlọ́run sì gbé ànábì dìde lójíṣẹ́. Ànábì wá wọnú Káàbà. Àwọn jàmọ́ ẹ̀ wọ́n gba kọ́kọ́rọ́ láti ṣí Káàbà lọ́wọ́ àwọn tó ń tọ́jú ẹ̀. Àwọn olùmójútó kẹlẹ́mọ́ tí Amanah jẹ́. Àwọn tó ń mójútó lè yẹn kèfèrí ni wọ́n. Wọ́n wá gba kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ wọn. Wọ́n ṣí inú lé yẹn. Wọ́n wọbẹ̀. Wọ́n tawaf. Wọ́n wá fẹ́ máa lọ. Àwọn mùmínì tọ́jú ọmọlẹ́yìn Ànábì, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí agbára ti wà lọ́wọ́ ẹ̀. Yorùbá dẹ̀ sọ pé bí gbogbo dẹ̀ ò bá tẹni lọ́wọ́, ayé bèrè kó tó pa bàbá ẹni. Àwọn mùsùlùmí ìjọ náà wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí alágbára tí àwọn ẹlẹ́bọ ò lè yẹ̀ lọ́wọ́ wò mọ́. Wọ́n wá fẹ́ padà sí Mádínà pẹ̀lú kọ́kọ́rọ́ lọ́wọ́. Àwọn ẹlẹ́bọ tí wọ́n fún wọn ní kọ́kọ́rọ́, wọ́n ní kọ́ mú kọ́kọ́rọ́ bá wọn. Wọn ò sọ fáwọn báwọn ó máa mú lọ sí Mádínà báwọn bá gbà lọ́wọ́ àwọn.
àwọn mùmìnì wọn láwọn ní fílẹ̀ ó wá kú dídá sí ànábì ànábì náà mọ̀bí tó ń fẹ́ dúró tí ó bá ní kí àwọn máa mú lọ kò mọ̀ bóyá ó máa dùn mọ́ Ọlọ́run nínú tó bá ní kó dá padà fáwọn kèfèrí kò mọ̀ bóyá Ọlọ́run máa yọ́nú sí i ànábì tí kì í jẹ́ sọ̀rọ̀ fẹ́ inú ó wá ń retí èsì lọ́dọ̀ Ọlọ́run ayábàdé Ọlọ́run ní inna Allah èmi Ọlọ́run ọba ń pa á láṣẹ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí wípé kọ́kọ́rọ́ jẹ́ ìgbà lọ́wọ́ wọn yẹn ẹ̀dá padà fún wọn kọ́kọ́rọ́ tó gbà lọ́wọ́ àwọn ẹlẹ́bọ ọlọ́ni gáàdì mọ pàtàkì àmánà ẹmu wá afẹ́ sílẹ̀kùn wọn sọ pé bẹ́ẹ̀ bá ti fún wa à ń mú lọ fún wọn ló dáná sí wọn lọ́rùn kéèyàn lè mọ gbígbà tọ́jú gbàgbámọ́ bó ti lágbára tó ọlọ́wọ́ ní yàmúrù tó ń ẹ̀yin tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ìtẹ́ ìtagúbẹ̀ ní fílẹ̀ ọlọ́wọ́ bá ń payí láṣẹ nísìn kọ́kọ́rọ́ tẹ́ ìgbà lọ́wọ́ wọn yẹn tí ń kọ́ àti ìyàndẹ̀ fún yín ẹ̀dá padà fún ọ̀dẹ̀ ìgbà lọ́wọ́ ẹ̀ gẹ̀fẹ̀rí ọlọ́niwà náàbì tí mo gbéṣẹ́ fún tí ẹ bá fẹ́ máa ṣèdájọ́ láàrin ara yín bọ́rọ̀ bá délẹ̀ déédé ní gẹ́ẹ̀sì dásọ́rọ̀ náà ẹ ṣe déédé lórí ẹ̀ ayà yìí túmọ̀ sí wípé bí èèyàn bá ṣàbòsí fẹ́lẹ́bọ Ọlọ́run ó gbèjẹ̀ ẹgbọ́ béèyàn bá ṣàbòsí fẹ́lẹ́bọ Ọlọ́run ó gbèjẹ̀ ọ̀tọ̀ lòun ọ̀tọ̀ lẹ́bọ ọ̀tọ̀tọ̀ ni ọ̀tọ̀ lọ́lọ́run ọ̀tọ̀ lẹ́ni tí ń sin lọ́run nígbà tó lọ́wọ́ ní kọ́ dá kọ́kọ́rọ́ padà fún ọ yìí ara àwọn mùmíní tí wọ́n jọmọ lẹ́yìn ànábì ó kó tí ọ pé àá ebọ́ lọ́wọ́ òfin àwọn èèyàn yìí nínú léwu báwo ló ṣe wá di pé Ọlọ́run tó ní káwọn dá kọ́kọ́rọ́ padà fún wọn ọdún tẹ́ ẹ bá fẹ́ dájọ́ bí ọ̀rọ̀ bá wáyé láàrin ẹ̀yin èèyàn ẹ ṣèdájọ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ. òun náà mọ̀ wí yẹn. ìgbọ́rọ̀ ojú wọn àìdùnnú wọn sọ̀rọ̀ yẹn Ọlọ́run tún wá fi lè pé Ọlọ́run tẹ́ ń wò yẹn o. ìbásọ̀rọ̀ tó dáa jù àti ìkìlọ̀ tó dáa jù kẹ́ ẹ má padà wá jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run fún rẹ̀ ní pé kẹ́ ẹ dá kọ́kọ́rọ́ padà fún un. ìgbà bẹ́ẹ̀ bá wọn sọ Ọlọ́run rí yín ó sì gbọ́ alámòjútó ọ̀rọ̀ yẹn lọ́lọ́run ó rí yín ẹ sọmọ pé ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn ẹ fún wa ká fi wọlé lẹ́wí ẹ wá wọlé tẹ́fẹ́ máa lọ ẹ wá fẹ́ tó ẹrù tí kì í ṣe tí ibi tí Ọlọ́run lóhun lọ́wọ́ sí rẹ̀ owó lọ́wọ́ sí rẹ̀ ń tòun ẹ dápọ̀ ọ̀rọ̀ yẹn padà fún wọn náà bí àṣẹ bá dé látọ̀dọ̀ ní Ọlọ́run pé kọ́kọ́rọ́ bọ́ sọ́wọ́ yín yóò bọ́ sọ́wọ́ yín ẹ wá wo ìgbọ́rọ̀ ànábì ẹ wá wo ìgbàfà ànábì fọlọ́ ọwọ́ àwọn òní kọ́kọ́rọ́ náà wà lẹ́nu ọwọ́ àwọn mùsùlùmí ni Ọlọ́run dúró ẹjá tó bá lọ sínú Suratul Mu'minun. والذين هم لأماناتهم وعهدهم راعون
pàtàkì dé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní والذين هم لأماناتهم وعهدهم راعون. àwọn tí wọ́n ń ṣọ́ gbàdání gbàfipamọ́ wọn àti àdéhùn tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹgbẹ́ wọn ṣe, àwọn tí ẹ̀rù gbàdání gbàpamọ́ ń bà àtàdéhùn tó ń bọ̀ mọ́ nìkejì wọn ṣe pé báyìí là á sọ̀rọ̀ yìí sí o, báyìí là á sọ̀rọ̀ yìí sí o, tí ó dẹ̀ ní dalẹ̀rú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run pàtàkì wọn, ó bàbàrà wọn. والذين هم على صلاتهم يحافظون. àwọn tí wọ́n ń ṣọ́ àsìkò oorun wọn tó lè pé àsìkò zuri ó mọ̀ ní pàtàkì, àsìkò asri ó mọ̀ ní pàtàkì, àsìkò mangrub ó mọ̀ ní pàtàkì, àsìkò ishai ó mọ̀ ní pàtàkì, àsìkò àsùbá ó mọ̀ ní pàtàkì. àwọn tí wọ́n ń ṣọ́ tí wọn ò fẹ́ kọlu ọba tó dá wọn rárá, àwọn náà lẹni tí wọ́n ń mójútó gbàdání àti àdéhùn bó ti tó àti bó ti yẹ. أولئك هم الوارثون. irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn ni ó jogún oríire lọ́dọ̀ Ọlọ́run. الذين يرثون الفردوس هم فيها خالدون. àwọn náà lẹni tí ó wọnú àlìjánnà Firdaus, wọ́n máa wá gbébẹ̀ lọ gbére kọ́ni kése ni wọ́n máa fi gbébẹ̀, nítorí pé wọ́n mójútó àdéhùn àti gbàfipamọ́ tí àwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ wọn gbélé wọn lọ́wọ́, yóò wá sọ wọ́n dẹni tó fi àlìjánnà ṣèlè jẹ. ẹ máa bá mi lọ bá a ti ń lọ yẹn o, a lè mọ kí ni ojúṣe wa lórí gbàdání gbàfipamọ́ àti àdéhùn tí a bá ọmọ ẹ̀dẹ́ ẹgbẹ́ wa ṣe nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn. káàtùmá lọ sínú Suratul Anfal. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم